Good evening and welcome. I am Joseph Oyukola with the Carnival Radio News Update. In the news this evening, the Oyo State Police Command has arrested an Islamic cleric identified as Alfa Bashiru for alleged possession of suspected human flesh. Police spokesman CSP Adewale Osifeso said Thursday on the command's verified X handle that the suspect was intercepted around 11:30 a.m. on Wednesday by the Federal Highway Patrol team at the toll gate axis of the Ibadan Expressway. Bashir reportedly claimed he bought the item in Lagos. He has been transferred to the homicide section of the State Criminal Investigation Department in Yagago, while forensic analysis is ongoing. In a separate section, officers recovered an abandoned Toyota Camry registration number LSD 957DX after its driver fled during a stop and search. CSP Osifeso has urged rightful owners to represent valid documents, assuring residents of sustained operations to combat crime under Commissioner Femi Aruna's leadership. Meanwhile, the Federal Fire Service has ordered a nationwide fire safety compliance audit following Tuesday's inferno at Afriland Tower on Lagos Island. Spokesman Paul Abraham stated today, Thursday, that Controller General Samuel Olumode directed the audit to cover public and private buildings, assessing preparedness, enforcing standards, and sanctioning non-compliant facilities. Olumode commiserated with the Federal Inland Revenue Service, United Bank for Africa, and families of victims, praying for the repose of the dead and comfort for their loved ones. The fire has so far claimed at least 10 lives, including 6 staff of United Capital and 4 employees of FIRS. Officials confirmed the blaze began around 1:30 p.m. Tuesday in the inverter room of the building's basement. In the meantime, Kaduna State Governor Huba Sani has pledged that his administration will not borrow to finance development projects. He gave the assurance today at the groundbreaking of a 16.5 kilometers fat road linking Kayada Tasha, Kayada Gari, Unguwa Shaki, Maskawa, and Dar Alhaji in Lere local government area. The governor said all ongoing and inherited projects across the state will be completed within the end of his time. He stressed that abandoned works from previous administration will also be delivered before the time. Sani described the road project as unprecedented for Lere local government area and confirmed it would be executed by a reputable construction firm so it guarantee quality. On the foreign scene, French protesters have staged nationwide demonstrations and strikes today against President Emmanuel Macron's austerity policies, disrupting public transport and shutting schools. Tens of thousands marched across cities, with sporadic clashes reported between demonstrators and police. This comes after Prime Minister Sébastien Lecornu, appointed last week as Macron's 7th head of government, pledged change but has struggled to ease discontent. Unions and citizens remain angry over a draft 44 billion euros cost-saving budget introduced by his predecessor, Francois Bayrou. Protesters, including 64-year-old Bruno Cavella in Lyon, are accusing the government of enriching the wealthy while burdening the poor. An interesting water sport. Ikorodu City have confirmed the transfer of midfielder Harrison Uzodu to Australian club Wasbega AC. The Nigerian Premier Football League side announced the deal on Thursday, but withheld details of the contract. The 21-year-old, who was one of Ikorodu City's standout performers last season and featured for Nigeria at the 2024
African Nations Championship has already joined training with his new teammate in Australia. Lagos club, in a farewell message on its official X handle, wished him well and his success in his European career. And that ends Carnival Radio News Update. This news was brought to you by Carnival Radio News and Current Affairs Department, compiled by Elizabeth Chelsea Okemukoko. I am Joseph Oyukola. Good evening, and please do well to enjoy the rest of your day. Your kind of music, all day, all night, right here on your one and only station. Carnival Radio. Enjoyment unlimited. Fún àwọn ètò tó gbámúsé, orin àsìkò, eré ìdárayá, ọ̀rọ̀ ìsítí, àwọn ètò tó dọ́sọ̀ àti àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò tó lè ṣàwùjọ wa láǹfààní. Carnival Radio ní kẹ́ ẹ máa gbọ́. Wò ó lọ́dọ̀ tiwa ọjọ́ gbogbo bí ọdún. Ẹ kúrọ̀lẹ́ o, àkójọpọ̀ ìròyìn ló ń dé sí ti gbọ̀yìn láti Carnival Radio. Joseph Oyukola níròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi kẹ́tí òfin gbé àáfàá kan o, èyí tí orúkọ tiẹ̀ ń ṣe àáfàá Bàṣírù, látàrí bí wọ́n ṣe ká ẹran ènìyàn mọ́ lọ́wọ́. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún CSP Adéwálé Òsífẹ̀sọ ló jẹ́ kó di mímọ̀ lónìí lórí ìkànnì abẹ́yẹfò X ti ìkànnì ọ̀hún ti iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún wípé afurasí ọ̀hún ìní àwọn bá pàdé ní nǹkan bíi aago 11:30 àbọ̀ ọjọ́rú eléyìí látọwọ́ àjọ eléyìí tó ń rí sí òpópónà márosẹ̀ àti iléeṣẹ́ ọlọ́pàá tó wà lágbègbè tóògèètì nílùú Ìbàdàn. Bàṣírù ló wá jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni òun ra ohun tí wọ́n bá lọ́wọ́ òun ní ìpínlẹ̀ Èkó, eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ti wá taari rẹ̀ sí ẹ̀ka léyìí tó ń rí sí ìṣẹ̀lẹ̀ ìpànìyàn àti ẹ̀ka tó ń ṣe ìwádìí níléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ìyágànkù nílùú Ìbàdàn láti lè ṣèwádìí tó tó lórí ọ̀rọ̀ náà. Nínú iṣẹ́ àkànṣe ọ̀tọ̀, iléeṣẹ́ ọlọ́pàá tún ti wá rí ọkọ̀ bọ̀gìnì Toyota Camry kan gbà padà o, pẹ̀lú nọ́mbà àdánimọ̀ LSD 957JX, eléyìí tí awakọ̀ ọkọ̀ ọ̀hún tí ó fi régẹ̀ o nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n dá dúró tí wọ́n dẹ̀ fẹ́ ṣe àyẹ̀wò sí ọkọ̀ náà. Níbẹ̀ ni agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Òsífẹ̀sọ wá ní wípé ẹni tó bá jẹ́ pé òun ló ní ọkọ̀ yìí kí ó fojú hàn dé o, kó dẹ̀ fojú hàn dé pẹ̀lú ẹ̀rí tó dájú o, wípé níṣe ni ìṣèjọba kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Fẹ́mi Haruna ni kò ní fààyè gba ìwà ọ̀daràn kankan bó ti wulẹ̀ kó rí. Ẹ̀wẹ̀, àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àti iléeṣẹ́ panápaná orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti kéde wípé gbogbo àwọn iléeṣẹ́ ni ó gbọ́dọ̀ mọ tẹ̀lé ìlànà tó ní ṣe pẹ̀lú ìdáàbòbò dúkìá àti ẹ̀mí o, tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iná, látàrí ìṣẹ̀lẹ̀ iná kan lèyí tó wáyé ní ọgbà kan tí orúkọ tiẹ̀ ń ṣe Afriland ní ìpínlẹ̀ Èkó. Agbẹnusọ fún iléeṣẹ́ ọ̀hún Paul Abraham ló jẹ́ kó di mímọ̀ lónìí wípé ọ̀gá àgbà àjọ ọ̀hún Controller General Samuel Olúmọdé ni ó ti wá kéde wípé gbogbo iléeṣẹ́ tó jẹ́ ti aládàáni àbí ti ìjọba pátápátá
ní kí wọ́n ṣe bẹ́ẹ̀ kán máa gbáradì fún ìṣẹ̀lẹ̀ náà kí wọ́n dẹ̀ ní àwọn nǹkan tó tó àti èyí tó yẹ wípé iléeṣẹ́ léyìí tí àwọn bá gbá mu wípé kò tẹ̀lé ìlànà ni àwọn máa fi mú ẹ̀ kátà òfin o. Olúmọ̀dé ni wàá ránṣẹ́ ìbánikọ́dùn sí àjọ tó ń pa owó wọlé lábẹ́nú nílẹ̀ wa Nàìjíríà FIRS àti báńkì United Bank of Africa UBA bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ó tún bá àwọn ẹbí àwọn tí ó pàdánù èèyàn wọn kẹ́dùn o tí ó dẹ̀ ń gbàdúrà wípé kí Olódùmarè kó rọ̀ wọ́n lójú o kí ó dẹ̀ tí àwọn tí ó pàdánù ẹ̀mí wọn sáfẹ́fẹ́ rẹ̀. Ìṣẹ̀lẹ̀ náà ní èèyàn bíi 10 ti bá rìn báyìí o èyí tí 6 lára wọn jẹ́ òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ pẹ̀ pẹ̀lú báńkì ilé ìfowópamọ́ United UBA tí 4 lára wọn dẹ̀ jẹ́ òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ pẹ̀lú àjọ tó ń pawó lábẹ́nú nílẹ̀ wa Nàìjíríà. Iléeṣẹ́ panápaná náà ló wá fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ló bẹ̀rẹ̀ ní nǹkan bíi aago 1:30 lọ́jọ́ Ìṣẹ́gun o èyí tí yàrá tí wọ́n ti ń gbé iná jáde èyí tó ń lo oògùn sólà nínú ọ̀hún ti bẹ̀rẹ̀ ńbẹ̀ tí ó dẹ̀ fi jó kùgòbí tó jóde ní ibi ìṣẹ̀lẹ̀ náà. Ní báyìí gómìnà ìpínlẹ̀ Kaduna gómìnà Uba Sani ni ó ti wá jẹ́jẹ́ wípé ìṣèjọba òun ni kò ní yá owó kankan o láti fi lè ṣe àwọn iṣẹ́ àkànṣe ọlọ́kùnjọ̀kan tó ń gùn lé ní ìpínlẹ̀ ọ̀hún. Ó sọ̀rọ̀ dánilójú ọ̀hún lónìí ní wọ́n ti ń ṣe ìfilọ́lẹ̀ òpópónà oní kìlómítà 16 tó ń dún àrùn kan o èyí tí ó so òpópónà Kayade Tasha Kayadagari àti Nguwasaki pọ̀ mọ́ra wọn o bẹ́ẹ̀ gẹ́gẹ́ pẹ̀lú Maskawa àti òpópónà Danhalaji èyí tí wọ́n wà ní ìjọba ìbílẹ̀ Lérè ní ìpínlẹ̀ náà. Gómìnà náà wá jẹ́ kó di mọ̀ wípé àwọn iṣẹ́ àkànṣe ìdàgbàsókè tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ náà o àti èyí tí àwọn jogun jákèjádò ni àwọn máa parí kí ìṣèjọba òun kó tó tán eléyìí tí àwọn òde ní yá owó kankan ní ìpínlẹ̀ Kaduna. Ó wá tẹnumọ́ ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn iṣẹ́ léyìí tán ti pa tì náà láti ọwọ́ ìṣèjọba tó gbéṣẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún ni òun rí wípé òun ṣe láṣeyọrí o òun dẹ̀ ṣe lásìnyì èyí tí alákàn tó ń ṣe pò. Sanni kò ṣàfikún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn iṣẹ́ ọ̀nà ọlọ́kùnjọ̀kan yìí ló jẹ́ eléyìí tó lóòrìn fún ìjọba ìbílẹ̀ Lérè o tó dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn iléeṣẹ́ agbaṣẹ́ṣe eléyìí tó jẹ́ ojúlówó tí wọ́n dẹ̀ dúró rè làwọn máa gbé iṣẹ́ ọ̀hún fún èyí tí ó dẹ̀ dá òun lójú wípé iṣẹ́ tó yáàyè ni wọ́n ó ṣe sáwọn òpópónà ọ̀hún. Kọ́ ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ òní. Ẹ lè darapọ̀ mọ́ a lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Carnival Media àti lójú òpó ayélujára wa www.carnivalmedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára ọwọ́ èmi àti ẹ̀yin lójó wa o jẹ́ ká máa gbé pọ̀ nínú ìfẹ́ ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ló ń wá láti Carnival Radio. Joseph Oyèkọ́lá ló mú ìròyìn ọ̀hún wá sí etí gbọ̀nyín kẹ́ ní àṣálẹ́ èyí tí ó dára o.